Names of foods in Yorùbá. Orúkọ oúnjẹ ní èdè Yorùbá. Rice, ìrẹsì. Beans, ẹ̀wà. Yam, iṣu. Plantain, dòdò. Solid pap, ẹ̀kọ. Liquid pap, ògì. Corn or maize, àgbàdo. Pounded yam, iyán. Cassava flakes, gààrí. Egg, ẹyin. Meat, ẹran. Groundnut oil, òróró. Palm oil, epo pupa. Fish, ẹja. Vegetable, ẹ̀fọ́. Okra, ilá. Melon, ẹ̀gúsí. Potato, ànàmọ́.